mi tẹ́lẹ̀ àwọn èèyàn kò mọ̀ mi tẹ́lẹ̀ àwọn tó mọ̀ mi sókè kọ́ yọ ọ́ sókè ẹ̀jẹ̀ àgbà ìtẹ́lẹ̀ àgbà àwọn àgbà ọjọ́ ìfàsún ẹ̀ tó ní orúkọ àjọ tí wàá kò ṣé bàgí pè ẹ wá ti dé ní àrókẹjẹ tó máa yé wọn o nípa ìjìnlẹ̀ pẹ̀lú kàǹpálà yẹn. ààyè ti wà ti tẹ̀ àjogúnbáyé ọ bàbá ọ̀bọ̀ ló ti dé. Àgbàlagbà náà wà ní. ẹjọ́ rí lẹ́nu yẹn ẹjọ́ rí lẹ́nu yẹn. a máa ṣe kí ni a máa fi igi yẹn sáàrin rẹ̀ kó bá máa ṣe kí ni kó bá máa ṣe bíyè. àwa ti ṣe dáadáa ju gbogbo ẹ̀ ó ti ṣe kí ni. àwa gbé eléyìí a gbélé lórí báyìí. All of you. So, ọ̀dà yẹn wọn kọ́ fi yẹ eléyìí kújí là ń pè eléyìí net là ń pè. So àmọ́dà yẹn àrọ agbálétí ẹ̀ àwa tẹ̀mọ́lẹ̀ àwọ lórí ẹ̀. àwa ti tẹ̀lé àrọ̀ra sí látòkè báyìí. Bẹ́ẹ̀ kó ṣe dáadáa ni. Ó máa ṣe dáadáa. Ó yá yọ. Kó ṣe dáadáa báyẹn.